abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere bi pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere bi pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni je ti olorun alaafia ke o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ibi kibi to ba wa iwo ni ko sami lekun anu si fun o amen lekun ore si amen lekun owo si amen lekun omo si amen lekun igbeyawo si amen lekun ilu oyinbo si amen lekun asiyori si amen lekun ise ko si amen lekun gbere ko si amen lekun iwosan ko si amen lekun ko si amen oya si amen ẹni tó ni kọkọrọ dáfídì ni mo pe oya ko si lekun aya amen ayé rẹ ma fọ amen ó ma dára fún ọ amen ìṣẹ́gun rẹ dájọ. Yesu Oluwawa Amen. Orúkọ mi ò yí padà apostle yín náà ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba láti ìjọ Cedar Christian Church Land of Reality tí olùjọ wa ní Gbaremu Idiobi Airport area ní ìlú Ibadan. Ìpè yìí fọ̀hún o, a ìpè yìí fọ̀hún o. Ìpè yìí fọ̀hún o, a ìpè yìí fọ̀hún o. Ọlọ́run Mustafa o. Àwọn kan gbẹ́kẹ̀lé ayé, àwọn kan gbẹ́kẹ̀lé agbára, àwọn kan gbẹ́kẹ̀lé owó, àwọn kan gbẹ́kẹ̀lé ipò, àmọ́ èmi gbẹ́kẹ̀lé Ọlọ́run àwọn ọmọ ogun. Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé yẹn tí mo ń sè ní ọ̀sán àti ní òru, agbára mi, àṣẹ mi, ìwọ ni mo pè nítorí àwọn tó ń gbọ́ mi ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ibikíbi tó ọba wà tó ọba gbàgbọ́ àṣẹ ni mo rán jáde. Gbogbo ọwọ́ tí máa ń dá ojú ọ láti ojú àlá, agbára tí máa ń dá ojú ọ láti ojú oorun láti òní lọ òní rí mọ. Mo wí lórúkọ Olúwa, àlá ibi, ìran ibi, àsọtẹ́lẹ̀ ìbànújẹ́, ẹ̀jẹ̀ Jésù kò yẹ kó parẹ́. Parẹ́. Ó wá ní àwọn májẹ̀mú kan tọ́lọ́run bá ọ dá àmọ́ ò mọ̀ ọ́n. Àwọn májẹ̀mú tọ́lọ́run bá ọ dá àti èyí tó mọ̀, èyí tó gbọ́ lẹ́nu wòlíì, èyí tá a fi hàn ọ́ lójú ìran, èyí tó rí nínú ìwé mímọ́, àwọn ìlérí tí a ti sọ fún ọ láti ìgbà tó ti pẹ́ tí ò tí wá sí ìmúṣẹ. Àkókò rèé, àwọn àlárere rẹ lórúkọ òyà kó wá sí ìmúṣẹ. Ìlérí àṣẹ. Ìlérí àṣẹ. Àyànfẹ́ ẹ̀fọ́ kan balẹ̀. Ìlérí àyànfẹ́ ẹ̀fọ́ kan balẹ̀. Ìlérí àṣẹ. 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 Ní orúkọ Olúwa tó dáyé àti ọ̀run, ẹni tó ní ilẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀, agbára Ísírẹ́lì, mo sọ̀rọ̀ ní orúkọ ẹ̀. Àwọn ìlérí ayọ̀ nínú ayé rẹ̀, ó yẹ kó wá sí ìmúṣẹ. Amen. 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 Wọ́n gbọ́dọ̀ wọ yàrá ògo rẹ lọ torí pé ìran ògo rẹ ni. Bí wọ́n ṣe pọ́n Joseph lójú tó, ó jẹ́ mọ̀ pé ìran rẹ padà ṣẹ. Ìran rẹ gbọdọ̀ ṣẹ́, ìran ògo tó ní lórúkọ Olúwa, ẹni tí ó dá ayé àti ọ̀run
mo so ni oruko re pe iran ogbo re ko wa si imose amen gbogbo agbara ti wa nda ogbo emi loju ko won ni oruko oluwa lorun awon gbogbo olorun israel e to pe mi to yan mi to ran mi ni se akobi ninu awon oku mo pe olorun loruko je on lati je mi ni oruko oluwa to da aye ati orun ni mo so tele bi pe iran ogbo re o ma wa si imose amen iran ogbo omo re ko wa si imose amen iran ogbo oko re ko wa si imose amen ese tomo ologun fi jago ese tomo ologun fi jago kilode ti omo alaso wa nwa kisa kilode tomo eleran fi jego o to ga omo lefi e pada sago yin asiko to ogun ti ja o to duro ti o tolo ne lo loruko je ope ko de bawo amen ile ri aso fun amen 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 o le ti ri be amen yesu oluwa wa amen ipe yi fun o a ipe yi fun o ipe yi fun o a ipe yi fun o Olorun Mustafa o lo dabira o Olorun se bi oba lo se bi Jesu oni se iyanu eni to ni gbogbo agbara lowo ati pa mo gbe oju soke mo gbadura gbogbo en to ngbo mi wara anu gba amen o se anu re ora anu gba amen o ma dara fun o amen Jesu oluwa wa amen e ka bo si abala ala loruko Jesu wa ri anugba amen ah bro jide ba mi wodo yin ala akoko wo ni nbe nbe apostle olorun se bi oba ni je okiribi ti aji pojo okuda adupe arun magbeje adupe ala ran se akoko yi lo nsalaye bo se ba re loju ala otorobirin ni ko mo gba to loyun koda ko doko mo ongo mo pohun loyun iya re na o tun mo oko sugbon loju ala yen ko ni owo ti o fi toju omo on lo ba taji so bi mo ni ah o pada bi mo yen lai loko loju ala lai loko loju ala ah onilo adura ala re so fun o pe ko tete lo gbadura ko lo se itusile dodo awon woli to ba le se itusile na iri ayo kan lojiji lo ma wole wa ti enikan kan o le explain bi oro yen si je sugbon lo gbadura o ki emi atako ko le kuro ni ona e loruko Jesu wa ri anugba amen je ban je ba mi wodo yin ala wo lo wa nbe Daddy, iranse obirin kan lo lalai. Bo lo se la. O ni se lo npe omo ohun. Bo n se n pariwo re. Be ra omo na ba yoju jade ninu agba. Agba ru ewo. Agba ti omi kun inu edemu demu. Bo se yoju soke bo re, o to ko ri wole pada. Be ni iranse na taji. Aba. Alai so fun pe omo to bi yen. Omo ti akomo re ologo eniyan ti yo ni agbara. Lati ma abukun fun eniyan ibukun kan be tan pe ni abu ibutan iru ibukun yen lo gbe waye ama ko tete gbadura ki aye ko mo ba te ori ibukun yen bodo onilo adura o ologun omo lo bi gaskia sugba ko gbadura loruko Jesu ogun aye o ni bori e amen bro jide ba wodo yin salaku nbe eleyi lala pe oga awon da awon ori papa pe ka won lo wa omi wa sugbo ohun ni eni akoko to oko ri bi ton tin pa omi bucket meji lo wa fada ni o ti pun akoko elekeji to wa ni ko tun pon ohun lo taji eh alaye kan so pe gbogbo awon ti won wa lo da oga re lowo lowo oni oni lari ju nu won so ko mura ko ma gbadura sugbon ko fasiri pamo o aye o fe ni foro afori eni ateda eni loruko Jesu wa ri anugba amen lo di e faje se jabele bembe o be ni daddy bo lori iranse kan lo lalai o lo orira n ko wo ewu funfun ati bata funfun be lo taji o wo ewu funfun ati bata funfun ona ere wa waju e ala anu nbe fun ona e dara tori na ko ma gbadura ogun aye o ni bori e olorun ti da lare iru eyi ni ko kan ma dupe ko ma gbadura ni loruko oluwa mo gbadura fun gbogbo en to ngbo mi lekun anu ti e o si parapata lori amen bi won na se nsi a program yi loruko Jesu wa si a testimony amen Jesu oluwa wa amen olorun Mustafa mi o lalabaro wa sore emergency kile oni o potosu olorun Mustafa mi o lalabaro wa sore emergency kile oni o potosu Jesu oma Maria gbogbo eyan tewo mo wi loruko Oluwa to da ye oti orun ohun ti mo wi re aye ra fun amen
ni oruko oluwa mo laye ra fun amen mami e tujuka daddy e tujuka e busayo e wi pe eri ni yo yorisi eh eri ni yo yorisi o tataro Weyo kome lo jume Eri ni yo yo risi Ekwe soke Eri ni yo yo risi Eri ni yo yo risi Uwototaru Weyo kome lo jume Eri ni yo yo risi Biyo luwa ti be Tiye mi e wwa Na wadu oluwa Eni tiye mi go Aye radike Ha ha Aye re adide. Amen. E toju omi yen. Mo fe ran oro sinu omi yen. O de ma se ise agbara ojo meje gba ko la fi gbadura sinu omi yen. Mo wa soro bi woli ni oruko abato mo temi mo aye re adide. Amen. Mo gbodo gbadura fu o dada. Ojo meta gba ko lo lo ari ki bi gbadura fu eyin omo ni majemu. Mo duro bi woli. Egbo ikede aye re adide amen mi ma condition to wa bo ti wu ki o le to lo n ko Jesus aye re adide amen ti jabe si ba ile gbadura jabe si tan pe lomo ibanu je jabe si to je bo ti ro laro pe o gbadura olohun gbo amen mi o mo to ti bo lo se gba na bo lo se bere Emi o mo bọlọ wo se da Olorun. Amọ ti mo wi ni pe oro re ma ja sayo. Amen. O ma ja seri. Amen. A ja sayo. Amen. A ja seri. Amen. A ja sayo. Amen. A ja seri. Amen. A ja sayo. Amen. A ja seri. Amen. Bi Oluwa ti be ti emi e wa. Na waju Oluwa eni ti emi do wa ko ori ayo. Amen. Ni te wa Facebook e ba mi si a program ye. Eni to da aye ati orun o ma be wo. Amen. Ya no sele. Amen. Yesu Oluwa wa. Amen. Bo ma ba dua ma ngba. Ja be si gba dua. O de ri yanu. Inu bibeli ni mo ti ri. E je ka wo ewe mimo. E je ka wo ewe chronicle. E ti se kini. Ori keri. A wa ye ese kesan wo. Okorin kan be nbe. Bibeli so nipa e. Eba mi ka lead evangelist yes ja be si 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 ololaju awon arekunrin re lo bibeli fi die mule pe ja be si o se olola ju awon elegbe re lo yes iya re si pe oruko re ni ja be si iya e pe oruko e ni ja be si wipe nitori ti mo bi pelu ibanuje tori pe won bi pelu ibanuje gbo mi dada mi o mo family tan bi o si mi mo ile tan bi o si o le leyan o le mo leyan O le mayan o le ma mayan sugbon mo ma enikan to mo gbogbo eniyan to le feyan han o o ni mo gbadura ni oruko Oluwa to daye ati orun en ti o so de eyan o lo pade e amen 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 ja be si yen en ta ye ti ro pe ni o papa ni orora e pe mo orora re pe mo emi o mo ru adura to gba keyan de ni prayer point barun ko de bere barun ki olorun de da lo e ka sita yes ja be si si ge pe olorun israeli yes wi pe iwo ibaje bu ku mi ni toto iwo ibaje bu ku mi ni toto adua number 1 yes ki o si so agbegbe mi di la number 2 ki o si so agbegbe mi di la wo o da la si olorun lorun Tell me ba ngbadua yo ma limit ara e a ma limit olorun a ma limit adua e ki lo n folorun pe o lo o le so di kan mi teru o ma ba pe se mi na mo da bayi olorun ni to ba de saye itan re yi pada awon to yo ka mo wo pe ogbo wo lo da si yes ki owo re ki o si wa pelu mi ki owo re ki o si wa pelu mi yes ati ki iwo ki o ma se je ki emi ri bi ati ki iwo ki o ma se je ki emi ko ri bi adua to ye ki awon olorun ki o ma gba daada niyan opolopo eyan be je po olorun ni won olowo ni won olola ni won won be npo won ni agbara sugbon ogun ikokon ja won togun ikokon ba ja o onilo ati gbadura ti aye ba yo lenu onilo ati gbadura
idi niyi o ta fi gbadura olojo meje pe ogboro ri anu gba ona gboro la fun ogboro ri ba ti se ogboro ri ona gbe gba gbogbo eyin eniyan ibi kibi te ba wa esami mo wi loruko oluwa to daye ati ohun aye ira fo loruko jesu amen so ore yi te wa port harcourt e ma mura nle agboro gbadura mo fe gba gbogbo eyan ju ka le gbadura yi daada eyin te wa port harcourt e ma mura free soul ojo friday benny ojo friday ti si ola iso oru be iso oru akoko ni port harcourt e mura nle benny loruko jesu iyanu woro sele ori adura yi o gbodo sisi agbara adura ti ose yi o ma se ise agbara enikan gbo mi emi o mo bi o wa to tin gbo bi oluwa tin be temi e wa ne waju oluwa ti emi do aye ira fo loruko jesu amen ibadan bi ma wa ni olodo laaro yi ni ago mesan emi o ti wa nbe program o ti bere lati ago mejabo amo lago mesan gerege won wole sibe a de jo gbadura to ba wa di role eyi te wa ni ogbere muslim e ba re ti woli loni mo fe wole sibe loni ta jo gbadura gbogbo agbara ti ba ni ni fi gbadura ti oro re yo fi gbo eni to da aye ati orun mo gbadura ni oruko re gbogbo en to gbo mi ko ba gbadura jabe si eni je pe ireti re pin ti awon obi e ti ro pin sugbon da lohun oyi kan pada iranse iran itare yi won ma wo lo ogo lo amen aji pada a wo lo ogo lo amen ye e ka be niye ki emi mo si ri ibanuje ki ebe ko mo si ri ibanuje gbogbo eyin ti aye fi ibanuje yo renu te fi ibanuje da ramu loruko jesu ibanuje okan re erobinuje okan re o pare amen ogbo mo benin yen ni omo gbadura adua mo gba awon ta dua won gba nu beli won po ana lo mo benin yen je nigbati o lo si waju pepe won lo silo ne nigbatan de silo ojo kini ojo keji ojo keta omo benin yen o gba won gbadura pelu omije won gbadura pelu omije leyin ojo keta awon yan lo je awon yan lo mu ana mo koko mo jeun o se nkan to tayo to ba se nkan to tayo awon orun ma danyan lohun be ni omo benin yen se nkan to tayo leyin igba ti won pari awe ati adura olojo meta ni ori oke silo be ni awon yan lo jeun awon eyan lo mu omobere taku olowo jeun olowo mu itan yen wa ninu samadi kene lori kene wo kilo de ti o jeun olowo jeun o lo siwaju pepe o lo n bo olohun gbadura o ba gba soro o n bo olohun soro o n gbadura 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 ah ibe ni woli ti de ase n be lenu awon woli àwọn wòlíì tí ọlọ́run bá gbé kalẹ̀ fún àwọn ènìyàn ó máa ń fi àṣẹ sí ẹnu wọn àìbéèrè ni bẹ́ẹ̀yàn bá béèrè èèyàn ó rí gbà alábàjọ tá à ń gbàdúrà sápẹ̀rẹ̀ ìgbàgbọ́ tó ń di mírẹ́kù lọ́dọ̀ tiẹ̀ lásán kọ̀ agbára ọlọ́run ni àìmọye àwọn àwọn èèyàn tẹ́ pé wọ́n ń sọ nípa àwọn tó ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé wọ́n gbé àpẹẹrẹ ìgbàgbọ́ sílẹ̀ àṣẹ dẹ̀ wọnú ẹ̀ wọ́n dẹ̀ lò ó wọ́n dẹ̀ sí sí agbára ìtàn wọ́n dẹ̀ ń yí padà wọ́n dẹ̀ ní ẹ̀rí lójoojúmọ́ ó wà lára àwọn tó máa sọ ẹ̀rí kí oṣù yìí kó tó parí yẹn lórúkọ jésù ó máa ní ẹ̀rí ayọ̀ ó máa ní ẹ̀rí ayọ̀ ó máa ní ẹ̀rí ayọ̀ omi tó gbé dání on the sunday ká tó parí ẹ̀ on the one ni bẹ́ẹ̀ ni on the one láàárọ̀ sunday ó dẹ̀ máa ní agbára ó ní mo ṣe ń tura láti dọ àwọn branches wọ̀nyí máa débẹ̀ máa bless yín before sunday èyí tẹ́ wà lẹ́sà bẹ́ẹ̀ ni lágbára ọlọ́run ní sunday láàárọ̀ program náà máa wà yóò dẹ̀ wà ní saturday bákan náà yóò dẹ̀ wà ní sunday torí pé agbọ́dọ̀jọ́ lọ parí omi yẹn sí orí pápá yẹn láàárọ̀ kùtùkùtù ẹgbẹ́ o bí olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà níwájú olúwa ti èmi dúró ayé rà dìde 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 ọmọbìnrin yẹn bá takú pẹpẹ ọkọ kọlọlẹ òní ni kí ni ṣe ọ ó lọ tú èrò ìbìnújẹ ọkàn òun èrò ìbìnújẹ ọkàn òun ó lọ tú jáde sí elédùnmọ́ni ọjọ́ bá mi kà. Anna sì dáhùn wípé bẹ́ẹ̀ kọ́ olúwa mi èmi ni obìnrin oníròbìnújẹ́ ọkàn èmi ni ìwọ́ wo ni obìnrin oníròbìnújẹ́ ọkàn ọkùnrin wo ni oníròbìnújẹ́ ọkàn tó ń gbọ́ mi lórúkọ jésù jésù wọ̀ ọ̀sán káwé
emi ko mu oti wine tabi oti lile ṣugbọn ọkọ mi ni emi tun jade ni waju oluwa ma ṣe ka iranṣẹ bi iranṣẹ amabirin bele ali oh yes nitori pe ninu ọpọlọpọ iru ati ibinu jẹ inu mi ni mo ti sọ ni sisi yi yes nigba naa ni eli down o si wi pe ma lo ni alaafia oh my god lorukọ Jesu yo dara fun yin ami Jesu e so wu pe o ni nkan kan ti Olorun se bi oba se laye yin beni sir oruko yin ati agbegbe bi te ti wa oruko mi ni Kainde mo wa lati ilu Eko Ikorodu okay ki lo nti Olorun se bi oba se gan mo dupe lowo Olorun baba se bi oba Olorun to to farati kabisi Olorun to n gbo takotabo Olorun to n se ohun ti aye so pe ko le se se o ti to bi ati bi 8 years to 7 years now okay ti mo ti ma so ti oko mi ma so pe o ya ohun fe fe ohun fe lo san wo ori e but ta ba ti gbe gbese either ki ma lada pe ota mi ku omo lo si ilu mo ku mo obo awon egbon mi gbugbo awon eyan ma ma pe ni pe awon lala pe ote e ku o awon wa ni ki postpone e pe ko le se se so my greatest surprise igba to wa di bi igba ti baba ni awon to ba don ba fe se ayeye okay te kon ma wegele tori ori radio le kon moju aye ori radio le mi ti man gbo okay mo sa wa wegele mo pray mo wegele gba to wa di inu osu to koja mo wa pe oko mi pe nkan bayi bayi a de ma se o won wa na pe bawo la se fe se mo lọlọrun se bi oba ma gba fun wa hey asa moju ayeye yen amu date ko si kankan to sele hey won lo gba list ni le wa okay Olorun je wa ara re eh lalakala mo ko si kankan mo Olorun baba se bi oba ti sase pe even gan the 7 ninu osu to nbo August wow o ma se wedding mi hallelujah so mo dupe lowo Olorun se bi oba nkan keji ti Olorun se bi oba to se to tu ya mi lenu o ni sister mi kan to je pe second born mo emi ni ko npe yan metron de ni owo wa lowo e gba to wa di gba ti baba ni awon to fe se po ton pe awon fe se auditorium fun pillar okay pe kawon kan ma send 100,000 pe won a fi number kan sita pe kan ma pe mo ana to ba pe owo mo ti le ni bi owo kan sa account to po pe mi na ma mo wish ati se pillar yen to wa lokan mi gba to wa di ojo kesa mo kan ri alat 100,000 lori phone mi te lero tele ti mi lero o wa je sister mi yen lo send 100,000 ka account mi mo wa n send ibi ti mo joko si pe to ba ni ki dawo yen pada gan pe tori mi ni da pada ma ni mo ti fi mo wo business mi bi ko ju bi 4 minutes si 5 minutes won wa ma bi ko mo wa gbe won wa ni ki lo check account mi mo wa check mo ni mo ri alert 100,000 won la won fun mi ni 100,000 yen fi fi kun owo oluwa o business ni pe ki ma fi taja ni eh gbogbo igba ta de ti mu ojo wedding yi ati ina 5 naira emi atoko mi kabiyesi awon eyan ba wa nse lotun lo si ranlowo san dide lotun lo si ranlowo n dide mo dupe lowo Olorun se bi oba kabiyesi oju oti mi mi ri ni ra lati gba ti mo ti n gbo mi ti riru Olorun ara yi mo ma n so fayan pe Olorun se bi oba mo de wa so pe mo ma wa si bi tori won ni eni ti a se lore bi ti o dupe bene bi olosa ko deru lo ni mo wa dupe lowo Olorun se bi oba tori pe Olorun se bi oba se bebe mommy mo gbadura fun yin ore nto Olorun ti se ko ni dibaje ami jesu awon ore lotun yo ma sele si ami jesu fun eni to gbagbo to n wo eri to si n go eri ibi tayin no fokun ore si Olorun se bi oba ya yin lenu ami jesu christi oluwa wa ami sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ. gbogbo ẹni tó rà mí ṣe ẹ lọ rà á nígbà. amen.
Elora anugba. Amen. Oju oni ti yi. Amen. Mo loju oni ti. Amen. Iranlowo yo dide. Amen. Iranlowo yo dide. Amen. Ayo oni moye. Amen. E ni se daju. Amen. Gbogbo eye te gbo mi laaro e lo ke iranlowo. Amen. Gbogbo eye e ma ti ami. Ami ni ke ma te. E lo ke iranlowo. Amen. Elora anugba. Amen. Era anugba. Amen. Eriga. Amen. Eriga. Amen. Eriga. Amen. Anu. Amen. Eriga. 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 Amen. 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 Eriga. We pay a share for 40 times. Pipi Oluwa be se share ye e mo ni Oluwa tori pe mo share program pe 40 times. Je ki ri mu losu kejo. In term of son ye gbogbo eyan e lo ra anugba. Amen. Ati kan ba mi share lowo. Bo se ba mi share to like ye lo ra anugba. Amen. E ra anugba. Amen. E ra anugba. Amen. E ri o. Amen. Ra anugba. Amen. Oju ere. Amen. Eda. Amen. Oju ere. Amen. Eda. Amen. Oju ere. Amen. Eda. Amen. Oju ere. Loruko Jesu ariwa yo ma so nile re amen loruko Jesu ariwa yo ma so nile re amen loruko Jesu o ma gbese ayo leni amen ni oruko Jesu ki so luwa wa amen pariwo oluwa gbe anu dide lori ise mi je ki anu ro fo lori aye mi se adura oruko Jesu oruko Jesu oruko Jesu amen baba aye aye je ki baba mama baba onku sister to gbagbo ninu leye loruko Jesu won wu otutun won de si olore amen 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 loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je hey oba awon oba luwa awon oluwa agbara israeli ni oruko re ni mo gbadua gbogbo eni to gbagbo loruko ti gba mi ya won lenu amen eh iranse ko iranse bere gbagbo gba iyanu re amen gba iyanu re amen gba iyanu re amen gba iyanu re amen oluwa ni gbadua fa won omo ne bajemo fun ojo meta mo ti bere lana o nlo loni be ni ola ni o pe ojo meta gbogbo eyan ni bajemo te nso re mo ni bajemo ni ososu loruko Jesu mo wi pe
orun ma je mu ise iranse yi o ma si fo loruko Jesu amen agbara ro yo lana fo amen bo re ajade amen gbo won to fe se ti o ti sagbara anu ko be owo amen Jesu oluwa wa amen loruko oluwa wa ra anu gba amen enikan be lo mi oni daddy oni elo ni ore oni maje mu yen mo ni 1000 ni ati awon ti olorun ba fun ni pa lati se be be ni ekeji awon tin san idamewo awon awon won a o gba adura fun won tori pe awon ni o je ki ise ko duro awon lo ti si waju to de nlo aye won o de le duro to ba push enikan to waju be ni e ba se nlo iwo na tele o nlo iwo na tele sugbon te de kan ba fe goke ti won ba fa sile iwo na o ma nlo si ile loruko oluwa aye ira dide amen mo ni aye ira dide amen mo ni royin ayo fe te wa ni London lagbara olorun Sunday akoko Sunday akoko ni inu osu kesan ni program ma bere ni London Church beni olorun ti seto eleyi awon to wa ni Facebook won ma ri daada ni ori Facebook loruko Jesu aye ra fo amen mo laye ra fo amen won na ma ra data ko ma wo ni Facebook beni o ma gbo ituma la o de ma gbo eri ko ri awon iyanu tin sele ba sin se ri owuro yi on lo ni Facebook awon to wa Facebook won ri gbogbo awon nkan ti an so yi loruko oluwa aye ira dide amen mo laye ira dide amen wa de se bi oba amen awon ta mura fun irin ajo Kingdom of Jordan eku mura on the 14th of September la ma lo ni agbara olorun sugbon on the 19th of August la ma lo fun screening ni you fit fly ni oluyole ni lubadan la o ti pade loruko Jesu aye ira fo amen eyin ti passport yin ti ready te ti sanwo e le wa submit passport yin fun visa bye saju akoko na to ba di ojo screening eyin to ku ka pade ki iyen je second batch ojo kan na gbogbo wa lo loruko Jesu aye ira dide amen aye ira fo amen yo de dara fun o amen irin ajo to logo ni mo fe temi ati iwo ko debe ko mo n tan pe ni woli loruko Jesu aye ira dide amen ni apete program wa nbe na laaro yi ago mefa abo sa ago mejo ni sugbon ti ola aje marathon ta ba ti de church laaro o di aro saturday ki o to pari loruko Jesu oro re o dayo amen olorun abe owo amen Port Harcourt iso oru ni ti Port Harcourt ni ola moju saturday loruko Jesu aye ira dide amen ola aye ira dide amen ma wa ni olodo laaro yi bákan náà tó bá wá di ìrọ̀lẹ́ ní tó bá di ìrọ̀lẹ́ máa wà ní ògbèrè muslim ní ìrọ̀lẹ́ ẹja pàdé ńbẹ kájọ gbàdúrà ibo láti pàdé ìfẹ́nikókó cooperative hall 2 ní ẹgbẹ́dá àtùbà road ní ògbèrè ní muslim lórúkọ Jésù ayé ìrà dìde ayé ìrà fọ amen bọláyé ìrà fọ amen ẹyin tẹ wà ní sango ní ìlú Èkó ẹ máa múra sílẹ̀ ní ọjọ́ kẹsàn-án ọjọ́ kẹwàá títí di ọdún 13 ní oṣù kẹjọ àwọ̀ ńbẹ lágbára ọlọ́run yóò dára fún yín amen bákan náà ẹ̀yin tẹ wà ní àjà máa múra oṣù kẹjọ náà ni a máa wà ńbẹ lórúkọ Jésù ayé yín á dìde ayé yín á fọ ìlérí á sẹ fún yín ẹ ṣe bí ọba ayé ó gbà yín o mo láyè máa gbà ọ mo láyè máa gbà ọ mo láyè máa gbà ọ yóò dẹ̀ dára fún ọ kọ nọmba ìsílẹ̀ fún ẹbẹ àdúrà àti ìbéèrè 070-4178-0219 send the message ẹ sórí eléyìí 080-820-8888 lórúkọ Jésù wà rí ànúgbà amen fún ìwọ tó sẹ ń gbọ́ mi tó tí ì ní account number tó ń san rẹ onímàjẹ̀mú sí máa farabalẹ̀ pé kọ́ sílẹ̀ 30-32-67-02-85 Mustapha Solomon Moses ló máa gbé jáde ní First Bank lórúkọ Jésù ayé rà dára amen mo ló máa dára fún ọ amen ọ̀la Friday ẹni jẹ́ kájọ gbàdúrà papọ̀ bẹ́ẹ̀ ni tọ́ba lágbára ti gbà dago méjìlá gbé dago méjìlá lórúkọ Jésù ayé rà fọ amen ó dẹ̀ máa dára fún ọ amen wàá ṣe bí ọba amen mo ní wàá ṣe bí ọba amen sáàmù tí a ó kà sí omi wa lónìí òun pè fún wa lórúkọ Jésù ayé rà fọ amen ẹ̀yin tẹ́ ẹ sọ ọjọ́ ìbí yín lónìí àti oní wedding anniversary
mo fe so gboro meji saye e loruko jesu aye re adide amen number 2 igbe aye re anetuma amen ready a birthday yi o o to bi to asete next year ah o se bi oba amen be ni yori amen e ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko jesu aye ra fo amen yo de dara fun o amen sa won ma ka lo ni sa 121 ni sam ti a ma ka ti o mi wa la ro yi o wa gbadura oluwa dai ko lo mi pada loruko jesu ileri ase amen o ya si mimo ati gbogbo apere agbara orun ko ya si mimo amen baba fun won lu e o ya gbagbara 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 o ya gbagbara aye ra dide o ma dara fun o Jesu Oluwa wa amen ko ju se nikan so fun pe emi gaga le